Ìṣẹ̀ṣe TV. Mo ṣe èèpà òrìṣà èèpà mo ṣe oore èyí fọlọ́sùn mo ṣe bọrúbọyè fún gbogbo babaláwo pátápátá. Orúkọ ti tèmi ni Ṣẹ́ngẹ Ọ̀ṣúnlẹ́wà Ọlọ́ládé Odídẹrẹ́ tí mo kalẹ̀ sí ilé Ìjẹ̀ṣà. Àkórí ọ̀rọ̀ mi sí gbogbo wa ní ìrọ̀lẹ́ kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ, mo ṣe ìbà fún akọ́dá, ìbà fún àṣẹ̀dá, mo ṣe ìbà fún gbogbo irúnmọlẹ̀ pátápátá, mo ṣe ìbà fún bàbá àti ìyá tí mo ti ara wọn jáde. Orí mi àpèrè bẹ́ẹ̀ ni mo sì bá rẹ̀. Olúwo mi kò ṣe báyìí yóò rè sàtì kò ṣe báyìí gbá tó kọ́ ni mọ̀ ọ́ kọ́. Gbogbo ẹni tó fi mí mọ̀nà pátápátá òun ni mo ṣe ìbà yín pátápátá. Àkórí ọ̀rọ̀ mi mo ṣe ń sọ lọ. Mo fẹ́ bọ́ra sọ̀rọ̀ sókè nípa ìwà jàgídíjàgan. Ifá gan ó sọ̀rọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá gan sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní ìwà burúkú wa jàgídíjàgan kò dá nǹkan kan. Sùúrù ni bàbá ìwà. Àgbà tó bá ní sùúrù ohun gbogbo ló ní o. A máa jogbó, a máa jatọ́, a máa fi ayé fásọ̀ jẹ jìgbìnìjìgbìnì, a máa fi ayé fásọ̀ fẹ́ jẹ. Tó jẹ́ wípé gbogbo nǹkan á rọrùn fún ẹni tó bá ní sùúrù. Ṣé rí jàgídíjàgan kò mú nǹkan kan wá? Kí ni jàgídíjàgan ni? Ìwọ tó rí tọmọnìkejì tó dáa tó ní kájẹ́ àdàrú. Ìwọ tó rí sùúrù tó rí pé ládùúgbò omi sùúrù wọn ní ládùúgbò gbogbo àṣọ àdúgbò náà tó, àbí nínú ẹgbẹ́ tàbí nínú ìjọ kan àbí ìkejì, tó rí pé ọ̀rọ̀ wọn gún bẹ̀, tó rí pé ọ̀rọ̀ wọn ń tò, tó wá wò pé kí ló tiẹ̀ lè ṣe ná, kò wò pé níṣe ni kò sọ rí a kò sọ mọ́ bí, tó wò pé níṣe ni kò sọ rí àgbà kò sọ mọ́mọdé, tó wò pé níṣe ni kò sọ rí ìyàwó kò sọ mọ́kọ, kí gbogbo omi sùúrù bẹ̀ kó wá bẹ̀rẹ̀ sí ní dà papọ̀. Kó wò pé kó rí nǹkan tó dáa kó bàjẹ́, kó wò pé tẹni tó ti rẹ́ni tó ti ń sùn kó da gbogbo ẹ̀rú. Òun ni wọ́n ń pè ní jàgídíjàgan. Ká fi nǹkan tó rọrùn sílẹ̀, ká ní tó jẹ́ wàhálà yẹn gan látọ̀ wọn. Òun ni wọ́n ń pè ní jàgídíjàgan. Kí là ń pè ní sùúrù? Ṣé rí sùúrù ò kí ń pọ̀ ju o, àfi tí ò bá ní tó. Tí èèyàn bá ní sùúrù láyé ohun gbogbo ló ní. Tí èèyàn bá ní sùúrù láyé ayé ẹ̀ máa ń rọrùn. Tí èèyàn bá ní sùúrù láyé ayé ẹ̀ máa ń nítumọ̀. Tí èèyàn bá ní sùúrù láyé gbogbo nǹkan tó bá ti náwó sí nírọ̀rùn ni ó máa já sí. Ṣùgbọ́n wọ́n tó ya jàgídíjàgan láàyè, gbogbo ohun tó bá ti mú kòkòkò ní òlè. Gbogbo ohun tó bá ti mú líle náà ló máa le. Gbogbo àwa ẹlẹ́sìn pátápátá mi ò bẹ́ẹ̀ nìkan kan wí. Mi ò torí pé ìwà wa ni ẹ̀sìn wa. Ìwà wa òun ló kọ́kọ́ ṣe kókó nínú ayé ká tó sọ wípé a máa gbé ẹ̀sìn kan lérí. Torí pẹ̀lọpọ̀ mi wà lọ́jọ́ tó jẹ́ pé òun ni aṣíwájú ẹ̀sìn kan, tó jẹ́ pé ìwà tá a máa bá lọ́wọ́ rẹ̀ a gbọ́dọ̀ bá lọ́wọ́ ordinary person kan. Ìwọ tó jẹ́ wípé ìwọ la síwájú ọ ládarí, tó jẹ́ wípé ìwà bí gbogbo àwọn tó wà lábẹ́ bí ìwà jagúdújẹrá, ìwà abáyé wọn ò ṣe bàjẹ́ ló wà lọ́wọ́ ẹ̀, kò ń ṣe nǹkan tó dáa. Àti ẹ̀sìn kìíní àti ẹ̀sìn kejì àti ẹ̀sìn kẹta, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣera wa ní ẹyọ kan ṣoṣo. Ibi tó bá yọjú sóní kálukú ni kó ní kálukú ó fèsì. Ẹ jẹ́ kí ìwà wa tí a wù, ẹ jẹ́ kó máa wu èèyàn. Ẹ má jẹ́ ká tẹ̀lé sọ pé ẹ̀sìn kan báyìí ló dáa, ẹ̀sìn kan báyìí ni ò dáa.
ìwà wa gangan ni jẹ́ kó tọ́ sáwọ́jọ́ jẹ́ káwọn èèyàn sọ pé tòótọ́ ẹ̀sìn yìí dà. Ìwà tá a bá ń wù ní ìwà ó lè mú ará àdúgbò wa sọ wípé ìwà tẹ́ni ń wù ó dẹ̀ ń jẹ́ kí ẹ̀sìn rẹ̀ kó máa wù mí ṣe. Ó lè torí bẹ́ẹ̀ kó wá wò pé ẹ jẹ́ kí n parú ẹ̀sìn tí mò ń ṣe yìí, ẹ jẹ́ kí n ṣe ẹ̀sìn tó ń ṣe, torí pé kò sẹ́ni kankan wa tó dọ̀run rí o. Ìwà wa òun ni ẹ̀sìn wa. Ṣẹ̀dẹ̀ rí àwa ẹlẹ́sìn àkọ́kọ́ tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ jẹ́ ká mọ ìwà ara wa. Ọ̀pọ̀lọpọ̀ ayé ló wà torí pé àwa ni a tún ayé ṣe. Àwa ni ẹ̀sìn àkọ́kọ́. Nítorí àwọn nǹkan tó ti lọ tán ti gbàdànù lọ́wọ́ wa, àwa lọ́wọ́ ní pé a fẹ́ gba gbogbo nǹkan tán ti gbàdànù lọ́wọ́, ta fẹ́ kí gbogbo àwọn ọmọ wa tán ti lọ tán ti rìn jìnnà kan máa wálé. Ìwà tá a máa wù ẹ jẹ́ kó máa wu àwọn èèyàn. Àwọn ọmọ wa tó lọ yìí, ẹ jẹ́ kí ìwà wa kó máa dùn mọ́ wọn, ká wò pé a ní tòótọ́ nǹkan tí wọ́n ẹ̀sìn wa yìí ohun tó yẹ ká padà síbẹ̀ ni. Ẹ jẹ́ ká ṣọ́ra fún ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ẹ jẹ́ ká ṣọ́ra fún ìwà jàgídíjàgan. Ẹ jẹ́ ká ṣọ́ra fún ìwà wàhálà. Ká lè bá àgbò, ká lè jogbó, ká lè jatọ́, ká lè dàgbà bí àwọn aráàárọ̀, ká tún lè ju àwọn aráàárọ̀ lọ. Mo fi Elédùmarè, mo fi bẹ̀ wá. Mo fi ọba adẹ́dàá àṣẹ̀dá, mo fi bẹ̀ gbogbo wa. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́. Gbogbo àwa pátápátá kápá ìwà ẹlẹ́sìn àbáláyé, ẹ jẹ́ ká tún ìwà ara wa ṣe. Ibi tí kùdìẹ̀kudiẹ wa bí tá a bá kù sí, ẹ jẹ́ ká lọ tún bẹ̀ ṣe. Ẹ jẹ́ ká fi wàhálà àti ìdààmú, ẹ jẹ́ ká fi sílẹ̀ kí gbogbo ẹ̀ lè tùbà kó lè tùṣẹ́. Torí tí ẹlẹ́sìn àbáláyé bá wà ní ìlú kan, àwọn náà máa ń tu ìlú, tí ìlú fi máa ń tùbà, tí ìlú fi máa ń tùṣẹ́. Ẹ jẹ́ ká kọ́ bọ́n ṣe ń ṣe sùúrù. Ẹ jẹ́ ká kọ́ bọ́n ṣe ń fi ìwà jàgídíjàgan tán ṣe ń fi sílẹ̀. Ẹ jẹ́ ká kọ́ bọ́n ṣe ń hùwà pẹ̀lẹ́. Ìwà pẹ̀lẹ́ orí adẹ́tù, kí orí inú wa ká parí inú wa kó mọ̀ bà tòde wa jẹ́. Ẹ jẹ́ ká kọ́ bọ́n ṣe ń ṣe sùúrù o. Ẹ jẹ́ kí ìwà wa kó wu ará àdúgbò. Ẹ jẹ́ kí ìwà wa kó wu àwọn ìjọ wa. Ẹ jẹ́ kí ìwà wa kó wu àwọn ọmọ wa. Ẹ jẹ́ kí ìwà wa kó wu àwọn alábàágbépọ̀ wa. Ẹ jẹ́ kí ìwà wa kó wu àwọn alábàáṣiṣẹ́ papọ̀ wa. Kí gbogbo ẹ̀ lè tùbà, kó lè tùṣẹ́, kó mọ̀ sí wàhálà, kó mọ̀ sí ìdààmú, kó mọ̀ sí ìpayín keke. Torí ibi tí wàhálà bá wà ńbẹ̀, ìfẹ́ kì í sí ńbẹ̀. Ibi tí wàhálà bá wà, ìfọkànbalẹ̀ ò sí ńbẹ̀. Ibi tí jàgídíjàgan bá wà, kò sí ìfọkànbalẹ̀, kò sí ìdùnnú, kò sí ìlọsíwájú, kò sí ìgbéga níbi bẹ̀. Ẹ jẹ́ ká fi ìwà jàgídíjàgan, ẹ jẹ́ ká fi sílẹ̀. Ẹ jẹ́ ká mú ìwà pẹ̀lẹ́, ẹ jẹ́ ká yàn láàyò. Ẹ jẹ́ ká mú ìwà pẹ̀lẹ́, ẹ jẹ́ ká sọ di ìwà wa. Ẹ jẹ́ kó jó omi ara àti ẹ̀san ara wa. Elédùmarè ọba adẹ́dàá àṣẹ̀dá yóò kọ́ wa mọ̀ ṣe. Eléyìí tí mo ra sọ ní kùnbà sókè, Elédùmarè yóò jẹ́ kó so èso rere nínú ọkàn wa, yóò jẹ́ kó so èso rere nínú ayé wa. Bó ṣe gbé sí ọ̀tún wa wọlé, kò ní gba ti etí òsì wa, kò ní gbà jáde. Ìfọ̀kànbalẹ̀ yóò jẹ́ títí wa. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Ṣéńgì Ọ̀ṣúnlẹ́wà Odídẹrá. Ìṣẹ̀ṣe wa kó má parun o, ìṣẹ̀ṣe wa kó má parun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ fá l'Olódùmarè, ìṣẹ̀ṣe wa kó má parun. Ìṣẹ̀ṣe.